Justice for Mohbad. That is all that we have been saying all this while. Justice for Mohbad. But have we experienced opposition? Yes, obviously. That is bound to happen. So not so long ago, some couple of days ago, and some couple of minutes ago, Cynthia Omonwo Adebanjo appeared on one of the private national television stations where she said a lot of things. Obviously, she is being told to do this. After all, Mohbad's father had his own opportunity to express himself from one media house to one podcast and like that. It is all right. No one is saying that she does not have the right to speak. We cannot gag or tell her not to talk. Even criminals have the right to get a lawyer, have a right to defend themselves. Ladies and gentlemen, we are in another phase of justice for Mohbad as it is right now. Cynthia, like I said, appeared some couple of minutes ago where she said a lot. She said a lot and a lot. And in between, we have been taking some notes on certain utterances of hers and also what our lawyer said is going to happen very soon. Now, about the DNA, you all know what she has said, but I'm going to give you a little clue of what she said. She said that Mohbad's father, through our lawyer, had rejected DNA test, and he wants to simply fleece the members of the public. She also took a jab at Yomi Fabiyi. Of course, Cynthia's lawyer also took a jab and said, oh, that's rubbish, whatever. It's, like the same way Yomi Fabiyi refers to him also. So they both kind of took a jab at Yomi Fabiyi. And about justice seekers, there is nothing that Cynthia did not say against justice seekers. Now, the lawyer of Cynthia challenged and said, you know what? If you have evidence that proves and shows that Cynthia died Mohbad, unalive Mohbad, RIP Mohbad, I will drop my baton. I will stop defending Cynthia. I have my integrity, and my integrity is not to protect the interest of someone who unalived the other person. This is what he is saying. Now, Mr. Spending came out to cry, having realized that himself and the nurse will be going down for the demise of Mohbad. Having realized that, he came out to talk. And now, the nurse is the next person. They said that the nurse is busy gallivanting all over, going to club, enjoying herself. This is what Cynthia is saying. And that she has been left to carry the load alone. And she's even saying she does not even know if Mr. Spending and whoever had gone into some kind of arrangement with the nurse so that Mohbad will be unalived. Can you see where this is heading to? Now, Spending had told us that there was a fight in the SUV. This is one of the things that Cynthia does not like. Like, why will you talk about fight inside of the SUV? Why don't you just end it there? But because you didn't end it there, you will be taken into this same prison that you think I alone will go. Ladies and gentlemen, there are certain people, like I said, that they want to hook and hang. And they said these people are talking about justice for Mohbad. And Cynthia, with our lawyer, they want to start attacking those that are for justice. But we say, no going back. We are not backing down on this one. No, not at all. Let us get right into it. wá rí nǹkan kan bá wa bí ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ tí wọ́n dín kàrà sẹ́ẹ̀kẹ́ rẹ̀ tó pọ̀ tí wọ́n pò kò fò sí lẹ́ẹ̀kẹ́ kò gbé mu kò sì túlẹ̀. Lè bá wa bí ẹ̀dẹ̀ ń wo ọmọ yẹn ẹ̀dẹ̀ ń fojú fò kí ló dé? Ẹ jẹ́ bẹ̀rù ọmọ tó ti kú tẹ́ ẹ bá bẹ̀rù àwọn tó bí. Ẹ bẹ̀rù ọmọ tó wà nípò mímọ́. Ó dẹ̀ pọ̀ ọmọ yẹn sọ́run, ó dẹ̀ wá ń fi ẹsẹ̀ gbára wọn kí àwọn olórí burúkú tó ń béèrè òfò lọ́wọ́ ẹ̀ tí wọn ò bí pé ìjọ báwo ni Mohbad ṣe kú, báwo lèèyàn ṣe máa ń kú bẹ́ẹ̀ yẹn jọ, tí wọn náà bá gbọ́ pé ẹ̀gbẹ́ ẹ̀ kan kú bẹ́ẹ̀ yẹn kí ni wàá wí? Lè bí ni.
ṣebí the same Wunmi yìí ló ní òun ọmọ bí Mohbad ṣe kú, òun ò sí bí òun wà ní kitchen, ó tún yá ó ní nọ́ọ̀sì ni, ó tún yá ó ní òun wá gbé kínní àdúrà lọ́wọ́ lọ kitchen ló ń lọ dáná fún un. Kí ló dé tí rọ́ ba ìgbésí ayé yín jẹ́ àtẹ̀gbọ́n àtàbúrò yín? Kí ló dé tẹ́ ẹ kàn wá ayé wá ba ayé nínú jẹ́? Kí ló dé tẹ́ ẹ mọ̀nà ọ̀run tẹ́ ẹ máa lọ? Burúkú yìí. Àwọn èèyàn wo ló ń perú yín léèyàn gidi? Àwọn èèyàn wo ni wọ́n ń sún mọ́ yín? Àwọn èèyàn wo gan ni wọ́n ń kà yín kún láwùjọ tí wọn ò rí yín bí ìkà? Màá wo gbogbo àwọn tí ń bẹ lórí Temi platform pé ẹkún lẹ̀ fi ń ṣeré, ẹkún ọ̀la fún ẹ̀ tó nìyí. Èèyàn ọkọ ẹ̀ lẹ́mọ̀ ẹ̀dẹ̀ ń dúró tì í. Ó ba yí ògo jẹ́, ògo fún àwọn aláìní tó níye èèyàn tí Mohbad náà ràn lọ́wọ́. Ẹ̀dẹ̀ pa ọmọ yẹn, ẹ̀dẹ̀ wá dúró tì í pé bó ṣe pa ògo yẹn ò ní dùnnú yín. Ẹ mọ̀ jẹ ìyà o. Ẹ jẹ ìyà o. Ọlọ́run ọmọ tún sí ọwọ́ yín wò o. Ìbànújẹ́ ọmọ gorí ìdílé ẹnìkọ̀ọ̀kan yìí. Ẹ lè ní ayọ̀. Ẹ̀yin oníjẹkújẹ yìí, ẹ̀yin onídọ̀tí yìí, ẹ̀yin elékìsà, ẹ̀yin tẹ́ ẹ wo àwùjọ tó yẹ kán máa sunkún bọ́ bá rí yín. Torí pé ní òfò ni yín, ẹlòmíì nù yín lè tí ó tún ṣe ní múra rẹ̀ lọ́wọ́. Gbogbo ẹ̀yin obìnrin bíi ti Wunmi tẹ́ ẹ ya ìkà, k'Èdùmàrè ó máa gbà àwọn ọkùnrin olóríire lọ́wọ́ yín ni, kó má jẹ́ kán sí rìn, kó má jẹ́ kán sí yàn dọ́dọ̀ yín. Ọba mi ò ní dáríjì yín. Òkú ọ̀run go ní dáríjì yín. Ọba tó dá gbogbo owó fìyà jẹ yín. Orin tẹ́mi kàn fẹ́ kí mọ́mí kan tí ó máa kọ àti gbogbo ẹ̀yin olódodo pátá. Ẹ máa pé àwa nìkan kọ́ la wà o. Àwa nìkan kọ́ la wà o. Kọfí nìkan kọ́ ló wà o. Ọlọ́run ọba Jésù Kristi ń bẹ lẹ́yìn ẹ. Ìwọ nìkan kọ́ ló wà o. Ìwọ nìkan kọ́ ló wà o. Ọba tó rán ẹ níṣẹ́ gan ń bẹ lẹ́yìn ẹ. Ìwọ nìkan kọ́ ló wà o. Torí pé ẹni tó gbéṣẹ́ ilé yín lọ́wọ́ ó ń tì yín lẹ́yìn nígbà ogbó. Ó ń tẹ̀lé yín ẹ̀sìn ní ṣíṣe. Gbogbo ẹ̀yin gíftà tẹ́ ẹ pọ́n wọn lé tẹ́ ẹ fi ń dùn wọn nínú. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọwọ́ yín báyìí lẹ́yìn gba oore yín lọ́wọ́ Elédùmarè. Yẹ gbogbo ìṣẹ̀dá kálukú wo ò ní rìn débẹ̀ o. Àní rìn débi wọn ò ti pa wá, àní bọ́ sọ́wọ́ Wunmi, àní bọ́ sọ́wọ́ alágbàpọ̀, àní bọ́ sọ́wọ́ abatẹnijẹ́. Àwọn tí wọ́n máa ń jẹ́ ká ṣiṣẹ́ láàárọ̀ tí wọ́n jẹ́ ká kéré lálẹ́, Èdùmàrè ò ní jẹ́ bọ́ sọ́wọ́ wọn o. Àwọn tí gbogbo ẹni jẹ́, àwọn tí jẹ́ kí ìlérí Ọlọ́run ó dúró lórí ayé èèyàn tí wọ́n jẹ́ kó lọ síwájú mọ́, àní mọ̀ wọ́n rí. Àwọn obìnrin èṣù, ọkùnrin Satan, àwọn ẹni ibi, àwọn abatẹnijẹ́, àwọn arógbogbògo jẹ́ bíi ti Wunmi àtàn fámìlì rẹ̀, wọn ní mọ̀nà ilé ẹ̀mọ́ yín. Gbogbo àwọn tí panilẹ́kún tí wọ́n èjé kẹrin ó tó ní lẹ́nu lálẹ́, àwọn ọmọ wo ní bá wọn rìn, wọn ní mọ̀ wọ́n rí. Bó tilẹ̀ wù kí Nàìjíríà yìí gbóná tó, bó tilẹ̀ wù kó máa fa kíkan, bó tilẹ̀ wù kó fa ìkorò, bó tilẹ̀ wù kírú wọn Wunmi kán dà wọ́n sáwùjọ tó, wọn ní mọ̀nà ọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan, wọn ní délé ẹbí wa, wọn ní délé ará wa. Bó tilẹ̀ wù kírú Jùmọ̀kẹ́ ọ̀pọ̀ nú obìnrin, bí a bá ń tarú rẹ̀ ní 1 naira 1 kobo, àtìrandíran wo ò ní rànú ọjà wa, àní mọ̀ rí, àní mọ̀ wọ́n rí, àní mọ̀ wọ́n rí, àní bá wọn ṣe, àní láṣepọ̀ pẹ̀lú wọn. Torí àwọn eléyìí wọ́n máa ń wọlé onílé, wọ́n sọ ọ́ di ilé ẹkún ni. Ilé tí wọ́n bá ti rí jẹ, wọ́n sọ ọ́ di aláìrí jẹ. Wọ́n bá wọlé tí wọ́n ti rẹ́rìn, wọ́n sọ wọ́n dẹni tí máa ń sunkún látàárọ̀ dalẹ́ ni. Àwọn ìran bí òní yàdùn èmi àti yín o. Àní tàgbákò, àní jẹ̀bi, àní wọn sọ àbùkù. Àwọn ọmọ mi Kọfí ọ̀sẹ́gun, mọ́mí Yẹtí Sáwùtì ọ̀sẹ́gun, mọ́mí Jíbi ọ̀sẹ́gun, Cynthia sì máa ṣẹ́gun. Gbogbo àwọn olódodo tó wà lórí True Justice, gbogbo wọn lọ́kùnrin náà máa ṣẹ́gun fè jáde láyé. Ó ti fa èṣù lọ́yàn, ó ti jẹ̀bi ikú, ó ti jẹ̀bi ẹ̀ṣẹ̀. Gbogbo èrè iṣẹ́ tó ṣe yóò kó lójú dọ́sìn ni. Àtòun àtàwọn alábàápín ẹ̀yà tí ń tẹ̀lé, gbogbo wọn ni wọ́n jọ jẹ iṣẹ́ tí Wunmi ṣe. Gbogbo wọn pátá báyìí ni wọ́n gbé yàrá wòran ta. Ebi ní alákànnú wọn ti kó bàdíhùn, ni wọ́n ti ń gbàgà sí ìdí. Gbogbo orú wọn tó tún kù ẹ̀ ní lè jáde mọ́. Èdùmàrè ó gbòdì ọ̀sán.
ọ̀sán lọ yín ẹ mọ̀ gbé yàrá wòran ta ni ẹ̀yin olórí ibú yẹ̀yìn ìkà tẹ́ ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lọ́rùn Wùmí fọ́mọ tẹ́ ẹ bí ẹ bẹ́ẹ̀ lọ́rùn rẹ̀ fún fámìlì yìí kankan ẹ dẹ̀ wá wò pé ó ti kú náà gbogbo owó tí wọ́n jáde lẹ́nu rẹ̀ ó jìyà rẹ̀ àwọn ọmọ rẹ̀ ó sì bọ́ pín bẹ́ẹ̀ àkútúkú ìgbáyé ògbófo yín òkú Mohbad sànjà àyè àwọn tí aláwọn jọ̀rẹ́ ẹ̀ lọ òkú Mohbad ó sàn ju àyè àwọn tó náà jẹ́ fírẹ́ǹdì ẹ̀ tó dúró lórí àbòsí lọ ẹ̀yin olórí ibú tẹ́ ẹ gbáyé tẹ́ ń gbé òfò yìí ẹ̀yin oníjẹkújẹ yìí ẹ̀yin ó torí 100,000 ẹ sì ń da ègún sórí ọmọ yín ẹ̀ ń pínwó ẹ̀ ń fúnra yín lépè gbogbo èpè tẹ́ ẹ sẹ́ fúnra yín àrọ̀ọ́rọ̀ mọ́ gbogbo yín lẹ́jọ́ sunkún ọmọ yín àfi tẹ́ ẹ bá dúró sórí justice òdodo tẹ́ ẹ dunnú lórí òdodo fún Mohbad ló kù ẹ̀yin olórí burúkú èèyàn kéèyàn ẹ̀yin ìrankíran yìí ẹ̀yin tẹ́ ẹ wà àwùjọ tí ẹ ń sunkún gbogbo yín lẹ́ jìyà gbogbo yín ní sí ọwọ́ yín ní ọ̀dáhùn lórí ẹ̀yin olórí burúkú déédéé kò ní í dàgbà bí ó ti rí nù àṣẹ́gun. I know because of the. ó mú ọmọ ẹ̀ ó lọ ra pósí ó ra pósí tán ó tún ti orí ọmọ ẹ̀ ó kọ ọrùn ọmọ ṣé bó ṣe ń ṣe nídìílé yín nìyẹn ni ọmọ Yorùbá ló dẹ̀ pé rẹ̀ ó dẹ̀ ń vomiti àwọn ọ̀rọ̀ báyìí ó dẹ̀ tún sọ níwájú àwọn tó interview ẹ̀ why you like this ṣé yàn ní ẹ ṣá mi rò bóyá wọ́n sun oorun ẹ̀ gan nínú yàrá bóyá inú igbó ni wọ́n ti sun oorun ẹ̀ yàtọ̀ brought it in the first instance ta ló lọ sọ́dọ̀ gist lover is it not you brought yourself out and I've never seen it in all your write-ups all your interviews everything you are doing wípé o fẹ́ justice fọkọ ẹ anyway I'm not even surprised because o ti sọ gan nínú ọ̀rọ̀ yìí pé ẹ má sọ ọmọ ó lè favour ọkọ mi lọ́la why I'm just as in ọ̀rọ̀ ẹ gan gbà mí gan tí mo bá wò gan I just dey wonder because o pèrè ní married woman o ò lè jà fọ́ra ẹ o ò lè jà fọ́kọ ẹ o ò lè jà for anything. You are just all about me. In the first instance, Baba is fighting for property. Wunmi, you gave an impression the first instance that you are fighting for property the very minute you held on to the death certificate. Because you knew the meaning of that. Ipe tó bá ti release it, so many things will be entitled to Baba. You knew it. And kò dẹ́ ṣe pé o mọ̀mọ́ kí ni death certificate yẹn wọ́n já ẹ sí tán ni òun ló fi held ẹ̀ sí ọwọ́ ó ṣe Mohbad wicked when he was alive and even his death you are still doing it wicked ní agbára Ọlọ́run gbogbo ìfẹ́ èmi ò ní ṣe pé bí gbogbo àwọn ṣe sọ kìnìkan I won't say that o tèmi ní pé gbogbo ìfẹ́ tí bọ̀bọ̀ yẹn ní sí ẹ ní tòótọ́ nígbà tó wà láyé ní agbára Ọlọ́run ó máa judge ẹ ní agbára Ọlọ́run gbogbo ìfẹ́ tí bọ̀bọ̀ yẹn ṣe gbogbo bí bọ̀bọ̀ yẹn ṣe gbogbo sweat bọ̀bọ̀ yẹn ní orí ẹ it will definitely judge you. I put it to you with that because the guy in fact ní gbogbo interview tó tún ṣe láàárọ̀ ẹ̀ mo ti rí pé ó ti wà stressed wọ́n ní láti sọ fún mi ó ti wà stressed ó ti wà bothered wọ́n ti lé ẹ léré orí eré ló wà òun wá loopholes every look and cranny ibi tí solution ti máa hold ẹ lè rí solution because you are baiting with lies. Until you come out to tell the truth about what happened, that is when you have peace. Unknown to that, you will never have rest of mind. Never have rest of mind. You will never have rest of mind. I rest my case. ìjọba àwọn ọmọ fún lépè èmi ò sí ẹ̀ analysis kankan lórí ọ̀rọ̀ rẹ mọ́ kí mo ṣe analysis náà tẹ́lẹ̀ àbí mo fẹ́ pé bá tiẹ̀ jẹ́ wo Wunmi ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ó ti gbẹ́sẹ̀ ó ti tẹ̀sù mọ́lẹ̀ ó ti fa wèrè lọ́yàn ó ti gbá wèrè létí Wunmi ọkẹ́ ò ní balẹ̀ eléri burúkú ọmọ òsì àṣejì ayé tí ń fi ọ̀làkàlà kan lórí burúkú ó ti ń ráre kí àṣọ ò ní sinmi Wunmi ò ní sinmi láàrin èmi àti ẹ iná tí ń jó ọ lábẹ́ aṣọ
iná tí ń jó ọlá gbé aṣọ ogun tí ń jà ọ́ eléri burúkú dákun irọ́ mélòó ló fẹ́ paná lórí òkú pátínà rẹ̀ Wùmí irọ́ mélòó ló fẹ́ paná tí wọ́n bá sì ń parọ́ sóòsè báwọn tí ògo òní làákàyè ni Wùmí eléri burúkú oníròfò irọ́ ti ba yí ọmọ jẹ́ Wùmí Cynthia Adébánjọ ọmọ èṣù Jùmọ̀kẹ́ ìtàláwà jẹ́nsí àwọn bàbá wọn náà ń fẹ́ nìsín òun pa ségè rọ́ Wùmí òun pa pẹ́pẹ́pẹ́pẹ́ irọ́ ti bá tiẹ̀ jẹ́ olórí burúkú ọmọ ní ọ èsì ọmọ ní ọ Wùmí eléri burúkú sẹ́ńtà ń bí ọ léèrè ti pọ̀ jù ni a ní kú kí ló pa ọkọ ló pa pátínà rẹ̀ só ti pọ̀ jù ni a ní sọmọ tó gbé dání ṣé Mohbad ló ní ṣé pátínà rẹ̀ ló ní dákun Wùmí só ti wá pọ̀ jù tó lórí burúkú rẹ̀ fi ń sáká virginity ti ń sáàkì virginity ti DNA tó difficult fún Wùmí tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ kí ló ń sáàkì sí eléri burúkú ó wá ń lo oríṣiríṣi interview olongrat interview táwa sí ẹ̀fẹ́ nù àtìgbà tó ti ń ráre bọ́ta Wùmí àmú pọ́ìntì inú ọ̀rọ̀ rẹ̀ òun ṣùtì ara ẹ lẹ́sẹ̀ fúnra ara rẹ ló fẹnu ara rẹ sọrú ikú tó fi pa Mohbad sórí gbogbo interview eré burúkú tó ń ṣe kò jẹ́ wá o Wùmí kò jẹ́ wá rárá torí àmọ̀ pé plan interview ni ẹ ti plan rẹ̀ kí ló dé tó yẹ pé àwọn olórí burúkú tó ń ṣe interview lọ́dọ̀ wọn ò kí ń béèrè tangible question lọ́wọ́ rẹ pé ikú wo ló pọ̀ kó pa partner rẹ̀ bó kí ló ṣẹlẹ̀ tó fi kú kí ló dé tẹ́ fi pé nọ́ọ̀sì wọn ò bí ọ léèrè àwa náà ti mọ̀ pé ti plan ni ẹ̀ ni Wùmí ìwọ wá jáde síta oníbàbá ọkọ rẹ ló lọ ra pósí Wùmí kò ní í dáa fún ọ òfò lóòsì olórí burúkú ọmọ oníkókó lẹ́ẹ̀kẹ́ Wùmí eléri burúkú oníkókó lẹ́ẹ̀kẹ́ ọmọ òfò apààyàn ọmọ èṣù Jùmọ̀kẹ́ eléri ibú Wùmí láàrin èmi àti ẹmọ tí ń bí ọ lérè ti pẹ́ mo nírú ikú wo ló wù ọ́ ṣé kán fọkàn kọrun ẹbọ ọkùnrin àbí kán yàn níbọn àbí kí mọ́tò ọkọ̀ akógẹdú kówó pọ̀ toró ò lè fọwọ́ rọrí kú Wùmí ikú gbóná ló máa pa ẹ́ eléri burúkú ọmọ òfò ó wà jáde tó bá ti lọ sí interview tó bá ti léèlì bàbá yẹn kí ni bàbá rà nígbẹ̀wò ọmọ òfò yìí ṣé wọn ò kí ń gbààyàn ni bàbá gbọ́ tọwọ́ tẹsẹ̀ ni ọmọ lórí burúkú wù wọn ọmọ èṣù Jùmọ̀kẹ́ ọmọ òfò ọmọ wọlé ìyàbú ẹkún àkòtúnrè sún ọmọ apààyàn aya assassin aya kìlà Wùmí ní jẹ́bẹ̀ Wùmí gangan làṣàrà ìlú òun ní dágìrì òru olórí burúkú Wùmí tí ẹ máa bàjẹ́ ni ó ò lè escape ẹ̀ sórí gbogbo àwọn tó ń parọ́ mọ́ òun ẹjọ́ máa parọ́ mọ́ra yín ẹ lọ fèsì ara yín wájú adájọ́ Wùmí ẹ lọ fèsì ara yín kóòtù ìyẹn ò kàn wá o olórí burúkú só dárúkọ nọ́ọ̀sì tẹ́lẹ̀ àìlérí ibú Òdùmọ̀ṣù ti lọ olórí burúkú gbogbo yín wá ń túbọ̀ ta ń kọ̀ọ̀kan Òdùmọ̀ṣù olórí burúkú tó ti fi gbogbo yín lọ́kàn balẹ̀ pé kí ni ẹ má wọrí àwọn máa dabarú kéèsì yẹn Wùmí Òdùmọ̀ṣù ti fi gbogbo yín lọ́kàn balẹ̀ spending ó rí pé lórí burúkú ni ó ṣe jẹ́ pé ńgbà tó Òdùmọ̀ṣù lọ ìwọ ṣẹ̀ṣẹ̀ tó larùn eléri ibú ọmọ ọlọ́run gògùn bí ọrùn tòlótòló Wùmí Òdùmọ̀ṣù ti lọ olórí burúkú ìdí abẹ́rẹ́ wa tọ́ǹdì ọkàn rí ò balẹ̀ mọ́ ó wá ń sáká ó wá lọ́n grat interview ṣe ló wá ń parọ́ inú rọ́ tó ń pa náà bẹ́ẹ̀ náà láti ń rò tọ́rọ̀ mú Wùmí inú tó ń parọ́ ẹni bá ní o mọ̀ ṣe interview kó mọ̀ grat interview mọ́ ikú gbóná ló máa pa ọ́n tàn túbọ̀ tẹra mọ́ àwa nídìí mọ́ látọwọ́ rẹ̀ Wùmí kó o lọ kó kúrò ní BBC kó o tún lọ ibi tó tún ju BBC lọ dákun lọ gbogbo ibi tó bá ti mọ̀ pé tí grant interview Wùmí lọ́mọ grant interview bẹ́ẹ̀ eléri burúkú ọmọ ìwọ pààyàn ó wá ń sáká eléri burúkú wo ò fẹ́ kú Wùmí bó òkú jẹ́jẹ́ òkú ń tipa bó òkú ikú ń jẹ́jẹ́ òkú ní tipa kí ló fi pa Mohbad kí ni tó dé tí ó fi pa Mohbad olórí burúkú tàbí ọ léèrè nù pé kí ló pa pátínà rẹ ó wá ń jáde kí oríṣiríṣi ó wá lọ ń parọ́ òfò ó lọ ń parọ́ ìyá wá láwọn kan ni wọ́n ń dráàgì ẹ àwọn kan ni wọ́n ná tírẹ́tì rẹ Wùmí ta ní tírẹ́tì olórí burúkú ọmọ òfò ọmọ àdánù eléwo ní tírẹ́tì ẹ Wùmí ta ní tírẹ́tì ẹ eléri ibú gbogbo body language rẹ ti jẹ́ wọ́n mọ̀ àwọn olórí burúkú tí ó mọ̀ pé ìwọ ló pa Mohbad wọ́n ti mọ̀ pé wọ́n ló pa Mohbad Wùmí
wọ́n ti mọ̀ pé wọ́n ló pa Mohbad eléri burúkú ọmọ òṣì ọmọ àráre irọ́ la bí olórí burúkú irọ́ la bí ọmọ èsùjúmọ̀kẹ́ irọ́ ti ba yé olórí ibú jẹ́ yà ìwọ máa dánù irọ́ la bí eléri burúkú ọmọ ó sì pààyàn lọ́mọ ó sì tún ní confidence Wùmí ó lẹ́rìí ọkàn o ní conscience ó pa ọmọ ọlọ́mọ ó sì tún ní confidence ó sì tún jáde lórí interview ó dẹ̀ tó wúwa pé kò kàn mí ó wúwa pé kò sẹ́ni tí ó mú mi Wùmí bọ́ba yóò mú ọ bádájọ́ ayé ò dáadáa ọba ọ̀run ó dáa fún ọ ó ṣàgbà kó kú òjijì ọkàn ní òwò pọ̀ torí ikú gbóná tó dúró ikú tó fi pa Mohbad gan lè fi ó pọ̀ bí kò jóná mọ́lẹ̀ àbí kí mọ́tò agbégodú mọ́tò akóyẹ rẹ̀ kó wó pọ̀ kó kú dànù kán fi réèkì kó kú olórí burúkú rẹ̀ ń títì yẹ láwùjọ àwọn èèyàn rárá inú igbó lẹyẹ gbé inú igbó ló yẹ yín olórí burúkú olòṣì ọmọ abayamandi abayasẹgidi olórí burúkú ọlọ́run dínrín bí ìgò magi wọn máa láyé bàjẹ́ olòṣì òkúrọ́ ó sàn parọ́ oríṣiríṣi ni ó wá ń parọ́ fún parọ́ ìyá kí àwọn olórí burúkú bíi tiẹ̀ náà sì ń tẹ́tí wọ́n sì lóòótọ́ ni Wùmí ń sọ òótọ́ ni Wùmí ń sọ ẹ̀rí páyé yín ti bàjẹ́ ti ṣòfò ayé sì gbàdúrà rú Wùmí lọ́kọ fọ́mọ yín kẹ́ ẹ gbàdúrà rú Wùmí láyà fọ́mọ yín ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ ń gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ẹ pé olórí burúkú ọmọ òfò ìta kẹ́ ẹ ní tó sì ò dá ẹ sì tún pọ̀n lẹ́yìn ẹ sì tún pọ̀n lẹ́yìn ẹ sì tún pọ̀n lẹ́yìn ẹ sì tún kó ẹ tí ẹ sì tún sọ pé tọmọ yẹn ṣe dáa kẹ́ lè mọ̀ pé òfò ayé ti bá gbogbo yín òfò ayé ìdààmú ayé ti bá gbogbo yín ẹ̀yin olórí burúkú ìkà gbogbo Wùmí dákun ta lẹni tí ń kí ọ láyà nà ta lẹni tí ń kí ọ láyà ta ló fún ọ ní páwà pé kó o máa jó lọ òun wẹ̀yìn rẹ Wùmí ta lẹni tí ń kí ọ láyà ṣé bàbá bébì ni Wùmí ṣé bàbá bébì sórí nígbà tí ìdájọ́ Ọlọ́run ó bá dé tí Mohbad tọ́lọ́wọ́ bá ṣe tán tí ó fún Mohbad ní justice sórí bàbá bébì nǹkan yóò gbàgbé pátá sáàfin bàbá bébì eré yín ti burú olòṣì ẹ̀yin jẹrẹ́mí náà tí kí bó ni Wùmí gan ṣe fẹ́ rí lábẹ́ ẹ̀yin olórí burúkú oníjẹkújẹ ẹ̀yin ọba rádaràda ẹ̀yin ọba olóṣó àwọn ọba jẹ́nsí àwọn ọba àtàláwà tó jẹ́ pé olórí burúkú Wùmí olóbò pẹ́ẹ́lí sójú òtí ni bàbá bébì gbogbo tẹ́ fi ń cover justice náà nù gbogbo tẹ́ fi fẹ́ kí justice ò jáde tó ráyé gòóbìyín pẹ̀lú Wùmí lábẹ́ ẹ̀yin kí ilé ẹ wá dé bẹ́ẹ̀ bàbá bébì ẹ lọ gbọ́ ọmọ yín lọ́wọ́ Wùmí a ti mọ̀ pé ẹ̀yin lẹ lọ mọ bàbá bóbì ẹ ti jẹun tó fàyín ẹ ti jẹun tí ò yẹ kẹ́ ẹ jẹ ó ti wá fàyín lẹ́pọ̀n ta ó ti kó yín tàbí ọmọjọ́ mẹ́jọ ìjẹkújẹ òṣì tí wọ́n ti fi ṣe yín orí burúkú àti ranù tó ti wà nú ẹ̀jẹ̀ yín ń ló kó bọ̀ bàbá bébì àwa ti mọ̀ pé ìwọ ló lọ́mọ bàbá bébì ìwọ ló lọ́mọ lọ́gbọ́mọ ẹ̀ ìwọ ló lọ́mọ lọ́gbọ́mọ ẹ̀ tí Wùmí ta olórí burúkú yín oníjẹkújẹ òṣì nígbà tá ẹ ṣe Wùmí give it to me olórí burúkú yín ó mọ̀ pé yóò yẹ̀ ẹ̀lẹ́ fún yín ó ti wá yẹ̀ ẹ̀lẹ́ fún yín báyìí ẹ wá ń sá ká gbogbo yín pátá ẹ̀ ní nísìmí bàbá bébì sẹ́rí pẹ́yìn gan ti ń tẹ́ ká ti rí pàwọn èèyàn ò pọn yín lẹ́mọ́ ni wà bẹ́ẹ̀ bá wá rìn tẹ́ bá ń lọ patí wà mọ́ rìn lọ bí ẹni tí ń nà ní nǹkan rí èèyàn mélòó ní sáré kúnlẹ̀ tẹ̀lé yín ti do oníyẹ̀yẹ́ kábíyèsí ni yín ti do oníyẹ̀yẹ́ tẹ̀yìn náà sẹ̀kẹ̀ wá ń dì bí ẹni omi olùkúdì wá sí ọrùn dín ọdún yín wá kó gbogbo ti lẹ̀ pọ̀ mọ́ra wọn rí pẹ̀lú ẹnu yín Liam fẹnujọ yín gbogbo ẹ̀ lé jọ yín ẹ̀yin lẹ́ ló mọ́ ẹ̀yin ọba òṣì ọba rádaràdó oníjẹkújẹ àwọn ọba aláìní nǹkan sí oníranù oníyan lè ń dọkà láàmú ó wá lọ́gbà ìyàwó ọmọ inú ẹ̀ olóńdó ìyàwó ọmọ inú ẹ̀ rí pẹ́ lójútì rí páyé yín ti ta bàbá bébì rí páyé yín ti ta ẹ̀yin olóṣì ẹ̀yin rádaràdá bẹ́yìn náà bá dúró bá ẹ wọ́ níbi apá ajá wá ń sáká ẹ pọmọ lọ́mọ ẹ̀yìn sáká lè nísinmi bàbá bébì lè nísinmi ẹlẹ́dàá Mohbad ò ní jẹ́ nísinmi àfi tẹ́ ẹ bá ti Wùmí ta tẹ́ ẹ ti ẹni ó pa Mohbad tẹ́ ẹ tì í ta lẹ tó lè nísinmi ẹ̀yin ìkà ẹ̀yin olórí burúkú dédé Wùmí sórí ètò ráwọ́lé yìí ó ti ṣìṣe ìwọ gán ti mọ̀ pé látijọ́ ó ti pa Mohbad àtìgbà náà ní ìdààmú ti wọnú ayé ẹ̀ àtijọ́ ó ti pa Mohbad àtìgbà náà lọ́lọ́run ti gbé ogun gbogbo ilé ayé ó ti gbénú ayé ti ẹnìkan olórí burúkú wá ru ogún kí Wùmí
òru ogun sórí òru ogun kú ikú tí ó pọ̀ ti ń tẹ̀lé ọ kì Wunmi ikú tí ó pa ọ́ ó ti ń tẹ̀lé ọ kì wọ́n ló pa Mohbad gbogbo ayé mọ̀ pé wọ́n ló pa Mohbad ojú onú gan mọ̀ pé ẹ̀mí Mohbad ọwọ́ rẹ ló ti bọ́ olórí burúkú ìka ọmọ aṣièrè olórí burúkú yóò fòtò bí Èṣùjùmọ̀kẹ́ ó rí pé látijọ́ tó ti pààyàn tó lè bọ́ta olórí burúkú abiyamọ yóò fò yáàyà olè olórí burúkú kò fẹ́ gúúsì kò fẹ́ kìrìkà olórí burúkú wọn paláṣẹ gangan wọn fẹ́ ọkọ pátínà rẹ gan ti fi kọrin fún àṣeyà rẹ ló kọrin fún olórí ibú yóò sì ti lọ kó káfáàsì ọkùnrin ẹsẹ̀ olórí ibú rẹ̀ wá rí bíi ewúro ada go to school olórí ibú ìyá Èṣùjùmọ̀kẹ́ ó kó káfáàsì ọkùnrin ẹsẹ̀ kẹ́lẹ́ mọ̀ pé olórí burúkú nìyá ìyá àwọn olójútì ó wá rí bíi ada go to school yóò fò o ò lè jáde látijọ́ tọmọ rẹ ti pààyàn kò sí ẹ̀ wá swing kankan kò sí ẹ̀ wá san tó mọ̀ ń gbọ́jà pé olórí burúkú yín àjọ mọ̀ yín ni ẹjọ́ pílánì lẹ̀ ni olórí burúkú owó Mohbad ti ń bẹ lọ́wọ́ rẹ̀ gbogbo yín pátá ẹ fà sọ pé ń pé rogo ọba Jùmọ̀kẹ́ o ò lè jèrè àwọn ọmọ rẹ àwọn ọmọ náà ò sì lè jèrè rẹ ikú gbóná ní òjò pa yín ẹ̀yin olórí burúkú ẹbí burúkú ẹ̀yin ẹbí ìkà bẹ́ẹ̀ bá pàdé ru ẹbí yín ó yẹ kó bẹ́ẹ̀ lu gbóná ó yẹ kó bẹ́ẹ̀ lu gbó kó bẹ́ẹ̀ lọ́pọ̀ ọlọ́dàkùn wó mi palẹ̀ kó tún mi mọ́ torí ẹni bá pàdé ru ẹbí yín ikú ló pàdé Wunmi ikú lẹbí yín kì í ṣẹbí gidi ṣẹbí gidi lẹbí yín lẹ́gbọ́n tàbúrò ń dóra wọn náà ń kira wọn mọ́lẹ̀ náà fúnra wọn lóyún Wunmi tí mọ̀ pé ègún burúkú ti wà nú ẹbí yín ẹbí tó bá tún wá fẹ́ yín òde tó ti kó ègún ara ti yín ó tún ti kó ranú ẹbí yín torí ègún ti wà lára yín ègún ẹ̀yin àtẹ̀gún ẹjọ́ ń sùn ẹjọ́ ń jí ni ẹ̀yin olórí burúkú olè Èṣùjùmọ̀kẹ́ olè ní ọ gbogbo ọmọ tó tara rẹ̀ jáde apààyàn olè ní wọn olórí burúkú yóò ṣì orí bí àjíhún olórí burúkú ó sojú bí ẹsẹ̀ pẹ́pẹ́yẹ bẹ́ẹ̀ bá rí ìyá náà bẹ́ẹ̀ bá rí bó ṣe rí olórí burúkú ojú wọn ti wọ dẹ́múrèjì gbogbo ẹ ti hun jọ wọn wá sojú fẹ̀ǹfẹ̀ wọn sojú hẹ́là wọn ò ga jùgò lọ wọn rí kúńté ní bí orógùn ọkọ lórí burúkú àtọkọ àtìyá tó bímọ òfò gbogbo àwọn gbogbo wọn kan ògbé kan ní irú àwọn onírà ń he ẹ̀yin ẹbí burúkú ẹbí ìkà yìí ẹ̀yin ẹbí apààyàn ẹ pọ ọmọ ọlọ́mọ ẹ sì tún sọ pé kò sí tán fẹ́ ṣe fún yín wọn ò sọgbọ̀n fún yín ṣẹṣẹ bẹ́ẹ̀ ẹ lè lọ gbé ni ẹ lè lọ gbé Èṣùjùmọ̀kẹ́ àti wà tọmọ rẹ àwọn ọmọ òfò tó ló bí àwọn ọmọ àdánù ẹ lè lọ gbé ẹ jáde ẹ wà fèsì consequence yín wọn ò pa yín ni wọn ò pa yín ni Wùmí kò sí àpàtì ọba tí ń tàn wípé mọ wọrí jẹ wọn dájọ́ ẹ̀wọ̀n fún ọ àpàtímẹ́ǹtì kò sápàtẹ kankan Wùmí wàláì àwa mọ iye owó ní kirikiri tó bá wà àwa mọ iye owó kirikiri tí wọn ìdájọ́ kú fún ọ ò lè lọ gbé ìwọ ò lè pààyàn kó ló fẹ́ gbáyé rọrùn Wùmí ò lè pààyàn tó ló fẹ́ gbáyé rọrùn ikú gbóná ni ó pa ọ́ olórí burúkú ọmọ àdánù ọmọ òfò ìwọ wá ń dákọ pé Liam ìwọ ń protect Liam ni bí ìwọ bá fẹ́ kú kankan ọmọ rẹ sáti wà olórí burúkú ó kànlẹ̀ kú náà wọ́n náà ti mọ̀ pé kú lè rí ẹ̀ṣẹ̀ rẹ so wá rí Liam náà tó torí ẹ̀ pa Mohbad ọmọ òjọ́ ọmọ lọ bó ṣe jèrè rẹ̀ mi ò tí ì lè sọ o Wùmí Liam tó torí ẹ̀ pa Mohbad ó lè jèrè rẹ̀ ó lè jèrè rẹ̀ ọmọ òjọ́ ọmọ lọ ikú gbóná ni ọjọ́ pa gbogbo yín ẹ̀yin olórí burúkú ìwọ olórí burúkú olòṣì olè orogún ológun dẹ̀bì ti àyàlú eléri ibú ẹ̀yin tó yẹ pé òsì ti bá yín múlẹ̀ bí ẹ̀gbẹ́ súnú ẹbí yín ẹ̀yin àtòsí ẹjọ́ ń sùn ẹjọ́ ń jí ni olórí burúkú ẹ̀gbọ́n rẹ̀ sì jáde jọ sí ó ní Wùmí òkè sọ mo rí ojú ọ̀rọ̀ láriwo ṣẹ̀ṣẹ̀ bí báyá bí ọmọ Dangote ni àbí bí ọmọ $10 olórí burúkú àwọn gangan lórí fòsì ló gbà àṣẹbí yín gangan ní fòsì ló gbà olórí burúkú aṣièrè asòsì mọ́mọ́ bí ẹran léyá olórí burúkú asòsì mọ́mọ́ bí ẹran léyá àsẹ́yìn gangan bí ní gangan ní fòsì ló gbà sẹ́yìn àtòsí jọ ń fẹ́ jọ ń jí àsásù òsìlẹ̀ ń wọ̀gẹ̀lẹ̀ òsìlẹ̀ ń wéwù mí olórí burúkú olè ẹ wá jàjàrà ọmọ ọlọ́mọ tó tẹ̀ jíjí ayé ẹ̀ tẹ́ mọ̀ pé ọwọ́ rẹ̀ sì ń jí sówó ẹ sì rọra wọn yín mọ́ ẹ sì jẹ́ ọmọ ẹ sì jẹ́jẹ́jẹ́jẹ́ àfìgbà tẹ́ ẹ gẹ́run ẹ jẹ́ tẹ́ ẹ sì tún gbẹ̀mí ẹ wá lẹ́ẹ̀bọ̀ ń bẹ̀ Wùmí lè bọ́ ń bẹ́ o lè bọ́ ń bẹ́ bálárọ̀ bá ní ó san yín ọlọ́sàn ò ní jẹ́ Wùmí lè bọ́nú ètò ìfara tó kó ìwọ náà ti mọ̀ pé ogun ayé ti ń fi ọ́ Wùmí ó ti mọ̀ pé ogun ayé ti ń fi ọ́ ó ti mọ̀ pé wọ́gun ò lálàáfíà ayé rẹ̀ Wùmí ó mọ̀ pé wọ́gun ò gbádùn ayé rẹ̀ ó mọ̀ pé ìnira ló fi ń lò wọ́n bá ayé rẹ̀ tó ń lò yìí ìnira ló fi ń lò
Mohbad ti sọ fún ọ kó tó kú nígbà kó tó kú ó ní tó ẹ bá ti ń ṣe tipẹ́ tí tòun lẹ́fi ṣàṣemọ́ ó sì ní tó o bá ti pa òun ó lò lè jèrè gbogbo ayé rẹ tó kù. Wùmí láàrin èmi àti ẹ látìgbà tó ti pa Mohbad so o jèrè ayé rẹ. Wùmí so o jèrè ayé rẹ níjọ́ síjọ́ kan sí ẹ̀wà tó o dunnú rí òun fẹ́ kó sùn òun fẹ́ kó jí ni olórí burúkú ọmọ òfò wọ́n wá ní ìwọ kọ́ ló pa Mohbad ó wá ń ganú kí gbogbo pílátífọ́ọ̀mù olórí burúkú ọmọ ìyàsán pẹ́mi àti ẹ ti jọ promise ara wa lánàá bí a ti jọ wọra wa lépè olórí ibú torí o mọ̀ pé o wà ń bì. Wùmí o wà ń bí olórí burúkú wá ń ganú kí ìlọ̀ngbọ́ gbogbo olóńgbọ́ gbogbo tí ń wí lórí pílátífọ́ọ̀mù ó ṣe mọ àwọn tí ń dráàgì ẹ olórí burúkú ọmọ òfò ó ṣe mọ àwọn tí ń provoke ẹ̀mí ẹ ó ṣe mọ pílátífọ́ọ̀mù tí wọ́n ti ń kó wàhálà wọnú ayé ẹ wàhálà náà ló sì máa pọ̀. Wùmí ó ti nàgà fọwọ́ mú ṣòro jẹ́jẹ́ ní ṣòro tó kò jẹ́jẹ́ ó bá ti mọ̀ kó o mọ̀ pa ìwọ gan ti ń regret ara rẹ. Wùmí ó ti ń regret pé ó bá ti mọ̀ kó o mọ̀ pa ó mọ̀ pé bí ó ṣe ríre Wùmí ó mọ̀ pé bí ó ṣe ríre ẹ̀ bá mọ̀ pa Mohbad díẹ̀díẹ̀ ni ẹ bá mọ̀ pọ́ ọmọ yẹn díẹ̀díẹ̀ ni ẹ ti kan lè pa díẹ̀díẹ̀ tẹ́ ń pa tẹ́lẹ̀ náà lè bá mọ̀ pa ṣùgbọ́n ò mọ̀ pé bí ó ṣe ríre ìwọ gan ti ń regret pé ó ti ṣìyàn pa. Wùmí ó ti ṣìyàn pa o orí pé kò sí dùn nínú ayé ẹ mọ́ ìbànújẹ́ ìwà àti ìbànújẹ́ ẹjọ́ sún ẹjọ́ jì sórí wárí ikú tí ó pọ̀ ó ti wà ní gìgísẹ̀ rẹ̀ ìwọ àti ikú ẹjọ́ rìn ká ni ìwọ àti ikú ẹjẹ ń jẹun pọ̀ ẹjọ́ mọ mẹni ẹjọ́ ń wọṣọ ni. Wùmí ikú gbóná tó jukú tó fi pa Mohbad lọ ní ọ̀pọ̀ ò ní jèrè gbogbo gbèsè ayé rẹ tó kù ìwọ olórí burúkú ìkà olòṣì olè ó fẹ́ fọmọ ọlọ́mọ máa lè bastard son tó ń gbé kí bastard ní Liam ò kí ń sọ máa lọ́ba inú ẹbí alọ́ba lórí burúkú rẹ tó rí eléwo ló ṣe yín gangan bí ẹran léyá inú ẹbí alọ́ba ọmọ wo lórí tó ṣe yín tanta bí ẹran ọ̀ṣọ́ ibo ló ti rọ́mọ eléyín gangan ibo lọmọ tó ti gbójú ọjọ́ orí rẹ̀ lọ ibo ló ti rí. Wùmí ibo ló ti rọ́mọ obo ló ti rọ́mọ àdúgbò ti kékeré Yẹmí wọ́n wá bí ọ lérè pé ta ń lọmọ wá lọ ṣe DNA test ó wá ń parọ́ pé bàbá ni ètí rẹ̀ di gbọ́mọ lọ fún bàbá lọ́la bí bàbá ò bá ní ṣe DNA test olórí burúkú òbí ìyá láyé ẹ̀dá so sì rí DNA tó ń sá fún virginity Mohbad ló dis virgin rẹ̀ DNA tó ń sá fún wàá ṣe by fire by force olórí burúkú olòṣì ògbọ́mọ ọba fọ́sùn àṣírí ọmọ nígbò tí ń si kékeré tó ti yọ olórí burúkú ọmọ òfò ọmọ àdánù dákun tó bá wájú bá ń lọ o Wùmí àfikún palẹ̀ ayé rẹ olórí burúkú ti kékeré tí ń fòbò jagun kí o ti fi ti kékeré o ti ń fòbò jagun ká Wùmí olórí ibú kí ni gan ló kù ní òbò rẹ mọ́ òbò pẹ́ẹ́lí òsì òbòlòbò àṣà tó ń gbé kí ló kù bẹ́ẹ̀ mọ́ olórí burúkú ọmọ 23 years 22 years tí fi òbò tí fi ń jagun ayé kí eléri burúkú wá jáde síta lórí ibú orí bí ìrèké jẹ́nsí ìtàláwà ẹgbẹ́ bàbá yín láàrín lórí burúkú ọmọ òṣì ọmọ rárí ọmọ òfò ẹgbẹ́ bàbá rẹ tó ń fẹ́ o ti kórí ibú ràn ẹ sì jọ fèsì consequence yìí ẹgbẹ́ bàbá rẹ tó ń fẹ́ táwọn náà mójú tí wọn ò mọ́ra bí olóko ńlá ẹ̀ẹ́dọ̀ fèsì consequence ni ẹ̀yin olórí burúkú ìkà. Wùmí wàláì tàláì a máa fún ẹgbẹ́ Wùmí wàláì ọwọ́ wa ló parẹ́ sí Wùmí a fún ọ tó jẹ́ wípé ẹ̀jẹ̀ kankan ò ní sí lára rẹ mọ́ eléri burúkú ọmọ òṣì wá sunkún kí wọ́n provoke wọ́n threaten rẹ o wọn ò tí ì rí nǹkan kan ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni Wùmí ẹ̀jẹ̀ rẹ máa suffer float wọ́n fa mi sí ọ lára dánwò lọ́spítà tí rí nǹkan kan ó padà lọ kóòtù olórí burúkú látijọ́ ọkọ rẹ pátínà rẹ ti kú ọ̀rọ̀ rẹ̀ ò ta lìrì irú orí irú òfò ní pákí. Ìyábọ̀ Òjó olórí burúkú olóbò gígbẹ léegun lóbò òbòlóbò bèbí àárí sí ọwọ́ rẹ Ìyábọ̀ Òjó àárí sí ọwọ́ rẹ olórí ibú olòṣì èyí ò kó ǹgẹ́ olórí ibú rí bí ẹyẹ awó Ìyábọ̀ Òjó ó sórí ibú ni ó sì orí ibú kò ní dáa fún ọ olórí burúkú kò ní bẹ́tà fún ọ Ìyábọ̀ Òjó olórí ibú aláṣìírí olórí burúkú ẹlẹ́sìn bí òjò àárọ̀ ìwọ ló ń kọ script òmùwù bí babẹ́ ẹ kí Ìyábọ̀ Òjó torí gbogbo tí Wùmí ṣe kí iṣẹ́ ọwọ́ rẹ ni ìwọ àti Wùmí jọ ń fòbó jagun station kí ni Ìyábọ̀ Òjó olórí burúkú òbòlòbó bèbí olórí burúkú onírọ̀bà báńdì òbò aláyé bàjẹ́ ọlátẹ́gùn láyà ìwọ àti Wùmí ẹjọ́ fòbó jagun station kani àbí lórí pé ànírí justice yìí náà
Ìyábọ̀ Òjó ń jọ Mohbad bá rí justice ńjọ́ náà ló jáde láyé ńjọ́ náà ló sìnrìn ńjọ́ náà ní kú òjijì máa pẹ́ ìwọ olórí burúkú òbòlòbó industry olórí burúkú ti fòbò jagun gbogbo industry olórí ibú àdótòsí yóò kó ǹgá arúgbó ti kékeré yẹmí olórí burúkú Ìyábọ̀ Òjó ọlọ́run dínrín òbòlòbó mi láyé òbòlòbó dínà olórí burúkú àṣìírè òbòlòbó bá ní kòró olórí ibú ti fòbò jagun gbogbo. Jọ̀ọ́ má bínú mọ́mí Olúfúnmiláyọ̀ wọ́n láwọn fẹ́ sáré sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n kánjú. Thank you. Olúfúnmiláyọ̀ on mute. Olúfúnmiláyọ̀. On mute. Olúfúnmiláyọ̀ ṣe wà ń bẹ̀. Hello, ẹjọ́ ṣé kí n sáré sọ̀rọ̀ bàtà bàtà pọ̀ ní. Okay. Ó yá ẹ sọ̀rọ̀ ń gbà yẹn. Ẹ ká san gbogbo lé o. Ẹ ká san o. A ní fíró eléyìí san fún wa. A ní fi san fúnra wa. Happy new month o lágbára Ọlọ́run bá ṣe ń bọ́ sínú oṣù tuntun yìí. Nǹkan ìdùnnú nǹkan ìlà máa gbọ́ lórí gbogbo wa àti lórí ọ̀rọ̀ Mohbad lórúkọ Jésù. Sorry. Similola, go and off the water. Yes. Right away. I'm on the phone. It might be nature. Ọ̀rọ̀ ọmọ Wunmi ẹni ẹjọ́ ẹ má bínú I'm under the weather. Mo ní cold, so Wunmi ma wa cracked up a bit. Though I mean the recent interview tó ṣe tó ń purọ́ mọ́ bàbá pé bàbá ló ra pósí òun àti lawyer turn defame bàbá and all that. So kan fi mo fẹ́ béèrè mà ṣé bàbá òtún ní bọ́tà láti kọ́ lọ sí the same station tó lọ yẹn láti lọ counterfeit gbogbo nǹkan tó mọ ìranù yìí ń sọ because ọ̀rọ̀ is faster than I mean, rìn kọjá, I mean, spread faster than anything. Irọ́ tó ti ń kọ́ mọ̀ ń lọ káàkiri ń sin láti máa defame bàbá pé bàbá ń jà sógun and all that. Pé bàbá ti bọ́ta last week and all that. Eléyìí kó jẹ́ eye for an eye. Kọ́ máa fi sílẹ̀ kó máa sí loopholes. Kọ́ máa fún ní any room pé kí bàbá ó lóun fẹ́ lò ní kí bàbá descend low to a standard because bí àǹtí Wúrà ṣe sọ ọmọ òjò ọmọ lọ Mohbad kú sọ pé ṣèbó ti kú kò bá ti kú ní 10 years ago I mean pain yẹn ṣe wà ní ara everybody and lágbára Ọlọ́run ọba a máa gba justice fún ìmọ́lẹ̀ whether it's convenient or not bóyá abẹ́ akọni this is under must àfi abiagba àfi ìka bíamọ àfi abiamọ ọ̀dájú àfi obìnrin ìka tó bá sọ pé òun ò gbé oyún fún 9 months àbí ọmọ ò jáde láti inú ìdí òun àbí wọ́n fi ọ̀bẹ gbá wọ́n fi ọ̀bẹ gé ọmọ níkùn jáde wọ́n má bínú pé mo ń ká lólo because mi ò really mo so strong but mo kàn tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ ọmọ yìí ó really piss me off ó kúkú better bó ṣe dákẹ́ tí ò ṣe sọ láti dọ́jọ́ because nonsense tó ń sọ jáde ó máa rope ara ẹ̀ in and like Aunty Wúrà ti sọ a máa fún gbẹ́ bóyá sọ pé òun dájú òun wicked yẹn pé òun ò fẹ́ justice fún ìmọ́lẹ̀ gbogbo nǹkan tó ń sọ káàkiri òun ready láti ṣe DNA wọ́n lọ gbọ́ kó òun sí wọ́n ò sí àní sí ìmọ́lẹ̀ àsí ẹni until tó a bá mọ nǹkan tó pa Mohbad àsín kọ́ fi sílẹ̀ látijọ́ ọjọ́ yìí ẹ̀mí ẹ̀ ti lọ sọ́dọ̀ ọ̀rọ̀ náà bọ́ọ̀dì nìkan ló kù bọ́ọ̀dì nìkan ló kù and tó bá jẹ́ pé tòótọ́ sẹ̀ o ò ní ọwọ́ nínú ikú Mohbad pé nǹkan kan wà fíṣì kí ló ń sá kàtàkàtà fúta ló ń lé ẹ káàkiri kí ló ń sáré fún ọmọ ìka burúkú yìí èmi ò ń láìkí máa ṣépè fún ọbọ mi ò exempt ẹ̀hún mi èpè ní títí ẹ ọmọ àlè gidi ní ẹ
mo ti ń wọ ọmọ tó dájú at your age 24 ọmọ òṣì àbí ìpàbẹ burúkú ọmọ ọ̀ranù ṣé kò tiẹ̀ wà so glaring pé kí la mú wá kí la máa mú padà ẹni tó ń ṣiṣẹ́ owó ilẹ̀ níbo ló wà ṣé ìyẹn lásán kò lè máa jẹ́ watchword fún ẹ ní pé kó máa jẹ́ constant reminder pé kí ló wà nílé ayé yìí gangan náà tó yẹ jẹ́ pé o ti gbé èṣù mi inú àyà ẹ báyìí èṣù jókòó sí tó yẹ pé o ò ní sympathy or whatsoever ẹ pa ọmọ yẹn ẹ ṣe bó ṣe wọ̀nyí ẹ tún wá fẹ́ jókòó láti sọ pé ẹ máa jẹ gbogbo oògùn ẹ kò ní jẹ́ ibi báyìí kò ní jẹ́ nínú ayé ìlú máa ti jẹ́ ní agbára ọlọ́run tí ọlọ́run bá ń jẹ tí ògo bá ń jẹ́ tó olúwa kò ní jẹ́ ibi báyìí ló ti máa jẹ́ a ní gbà fún ẹ a máa dúró tiẹ̀ because it's really annoying mi kan tí mo bí e fẹ́ sọ mo bí ọmọ ọkùnrin ọmọ mi dàbí Mohbad ní ó ti jẹ́ ń tùjọ àyà mi ń já báyìí nípa ọlọ́njọ́ máa kò ní ṣìrìn lọ pàdé irun mi ilé ayé èmi ni máa pa ìyàwó yẹn mo ti yá ń sọ lẹ́ǹsì ọlọ́run jẹ́ kó tiẹ̀ kò ní possible ni because kò easy ọmọ òṣì kọ́ máa wá a sọ pé òun fẹ́ ìwọ fẹ́ kí Liam kó jọ̀rọ̀ ìwọ fẹ́ kí Liam kó gbádùn ní ayé ẹ ọmọ ọlọ́mọ ẹ wá rán lọ sí ibi tí ó yẹ kó lọ láyé níbo ló ti ń ṣe bẹ́ẹ̀ wọ́n sọ pé wọ́n ń fowó ẹkún rẹ̀ rìn wọ́n ní wọ́n fi owó ẹkún wọn fi ń ra ẹ̀rín ẹnì kan lè máa sunkún kí wọ́n dẹ̀ máa rẹ́rìn kó sọ pé ó máa enjoy wọ́n ń fowó ẹkún ra ẹ̀rín ibi tí mo ti dẹ̀gbà bọ́ọ̀ yẹn máa ń sọ nìyẹn pé ó lè pa nìkan lẹ́kùn kí wọ́n kó máa ṣọlá wọ́n ń fi owó ẹkún ra ẹ̀rín so nǹkan tó yàn bá gbìn òun ló máa ká ó máa sáré kù ní ọmọ yẹn ọmọ Wunmi gbà tí ọ̀rọ̀ Mohbad tẹ́lẹ̀ ó ti kọ́ mi ní a lot of ọ̀rọ̀ Yorùbá ńlá because ó wicked so much torí títẹ̀ mo máa ń join káàkiri láti máa gbọ́ àwọn ìjìnlẹ̀ Yorùbá àwọn ọ̀rọ̀ láti máa lè máa lò against it very wicked mi ò tí ì rí ọmọ tó wicked ọmọ Wunmi a máa sun ẹkún ẹlẹ́yà kan káàkiri omi tí ò jábọ́ nínú ojú ẹ̀ mi ò gbọ́ rí gbogbo interview tó ti ṣe pé I want justice for Mohbad kò sọ́rí they have not buried him my father-in-law is after the property wo ló ń wà after bàbá ń lọ káàkiri ẹni gan mo ti pè several times lórí ọ̀rọ̀ ní ọ̀dọ̀ Confident ọ̀dọ̀ other platform ń pé ẹ jẹ́ káwọn bàbá máa kọ́ lọ láti lọ retrieve gbogbo property Mohbad wọ́n ní kò tí ì tó time pé kọ́kọ́ tiẹ̀ ṣe kọ́kọ́ deal pẹ̀lú ikú tó pa Mohbad and all that but the way things are going right now bóyá ń jà fún pé ikú tó pa Mohbad fẹ́ mọ̀ kọ́ máa jà fún property because at the end of the day tá bá rí pé òkè nǹkan báyìí ló ṣe Mohbad tó ti pín gbogbo property ọmọ ọlọ́mọ gbogbo nǹkan tó ti pín kí Naira Marley kó jọ kó máa royalty Mohbad kó máa gbé lẹ̀ kó sí bọ́ọ̀lì pressure tí tó bá mọ̀ pé òkè tá bá ti rí end of the issue òkè báyìí kó máa wílẹ̀ fún ọmọ Wunmi yẹn àfi tó bá yẹ pé Mohbad ló lọ́mọ tí tó bá ṣe autopsy DNA tó bá confam pé òun ló lọ́mọ tó tọ́ and DNA lágbára Ọlọ́run ọba kọ́ máa ṣe níbi tó yẹ pé ọmọ ti change ẹ̀ o kọ́ lọ ṣe níbi tó yẹ pé ọmọ àgbà sample differently so oníkálukú àgbẹ̀ different results wa because I'm very skeptical right now very because àti ẹ̀ trust wọn Naija kọ́lọ́n kó ṣọ́ wa báwo ló ṣe máa live àmọ́ pé end time la wà it's so very obvious pé end time la wà but iṣẹ́ oníkálukú máa dúró de and a máa bẹ̀rù wa níbodè gbogbo tá a bá ṣe nílé ayé yìí oníkálukú máa gbé ẹrù ẹ̀ wọ́n di ẹrù oníkálukú máa gbé Wunmi láti ìgbà tí mo bá dò títí láyé ló ti ń di ẹrù ẹ̀ ó máa gbé ẹrù ẹ̀ ẹrù ìkà tó di ẹrù ìnira because èmi ò mọ báwọn èèyàn tó ń interview ẹ̀ bóyá òun lo oògùn fún wọn ni o tọ́wọ́n máa gbàgbé question tó yẹ kó máa béèrè lọ́wọ́ ẹ pé voice note Mohbad tó circulate káàkiri almost 2 years ago mo ṣe wọ́n ever bí ẹ pé kí ló come about voice note yìí a mọ̀ pé ọkọ àti ìyàwó máa ní misunderstanding a dẹ̀ mọ̀ pé àwọn àtẹnu máa ń jà but for the fact pé ọmọ yẹn fi ń yé wa pé ṣe tóun bá kú ìwọ nìkan mú
ó ti sọ sílẹ̀ and exactly nǹkan tó sọ bá ṣe bá nìyẹn so a máa dìẹ́ mú until otherwise a máa dìẹ́ mú Wùnmí ó ní lọ anywhere ó ti sọ ní ẹ̀jẹ̀ ó máa gbẹ sí wa lọ́wọ́ a ní fiyẹ́ sílẹ̀ ó ní ìka èèyàn ní ẹ̀yìn kò ní sí báyìí jẹ́ kí n mọ̀ pé kò ní sí ìsinmi fún ìka ènìyàn Wùnmí ó ní ìsinmi mi ò distaste èèyàn mi ò ọmọ ń sọ women for women èmi ò really believe inú yẹn but mo distaste mi ò mọ why mi ò lè stand ẹ. Welcome back. This is Fire for Fire. As you can see, fire is in the voice of justice seekers. This is as a result of Cynthia's shenanigan all over different platforms, uttering in spitting, vomiting, some kind of statement that do not make sense. Like one of the statements she made is that that Mohbad's father, she's saying it categorically, that Mohbad's father was one that bought the small coffin and the neck of Mohbad was broken. He broke the neck of Mohbad. That's what she said recently. And I'm kind of thinking that Cynthia is growing wings. Yes, she's growing wings, having gone to 1, 2, 3 platform. I guess she thinks she now understands how to put out whatever she needs to put out. After all, she has done it first, second, and nothing has happened, no consequence. So let me proceed, let me speak, let me continue to put out what is not correct. Some said that some of these TV hosts have been paid mobilization fee. You know, that's what they call it. It's more or less like being bribed. Like, okay, take this money for your time and take this check for your time. Something like that. That is what we are hearing. But I care less about that, and I don't want to even stick or stay on that. What we are centered on is all that Cynthia is saying, all that she's saying, everything that is coming out of her mouth, how she narrated how Mohbad cried, how there was a fight. She's now saying that Prime Boy had a fight with her husband. And I'm kind of wondering, is it that these hosts do not know that she had said that it was her husband that is the aggressor? Well, those people do not even need to search social media because the court had already cleared Prime Boy because it has been stated clearly that Mohbad was the aggressor. Mohbad attacked his friend, and on his way to attack, he got injured. He got injured on his way to attack his friend. That is what we've been told. He got injured by the way, on his way. He got injured. They said he hit a glass and it broke his hands, it scratched him. And Cynthia went on to say it wasn't like a big injury, not until they got home and it started to swell. Will Prime Boy be held responsible? No. So they kept on going home. In between, she's not telling us what happened. Then she got home. She's not still telling us what happened. She just said, oh, when we got home, he apologized for fighting his friend. He apologized to me for fighting his friend. Can you imagine? He didn't say, oh, let me call my friend. And the story that the police gave to us is that Mohbad wanted to come down off his SUV whilst fans and thugs were out there, and Prime Boy had told him, hey, don't go out, stay in the car, it's dangerous. And Mohbad got upset and came down and told him, get out of the car. Why are you pissing me off? Why are you telling me not to step out of the car? That's one. Two, story from Prime Boy is that Cynthia and Mohbad were the one having issues, and they even had problems before they even went to the show. Can you imagine? But all of this, she did not include it in her little story. In her narration, she didn't include it. They got home, she made it appear like everything was fine, and Mohbad's hand was swollen. Then she was worried, and then Spending gave number, and DJ Bami called the nurse, contacted the nurse, and the nurse came.
She didn't say I went downstairs to open the door, even though we saw every of these live and direct. Courtesy the Nigerian police, the part that they wanted to show, the part that they felt was convenient and comfortable, is a part of the nurse coming into the house. That's the part they want to show us. But people have not asked questions. If spending, who gave the number, is to be held, what about the person that let the nurse in? Question, right? So she went on with her talk like, oh, my father-in-law, he did this, he did that. My father-in-law quickly went to bury him. My father-in-law is against me because of my son. My father-in-law is hoping that that boy is out of the picture. My father-in-law is saying that, a lot of things have come out of her mouth. She went on to say her father-in-law wanted to steal Liam, and I'm kind of wondering, what does this mean? Like, it's not really adding up. It's not making sense. So she went on and on and on and on, telling us what is and what is not. She kept on, of course, involving those that she wants to involve. And of course, you saw our guest. She has included both Comfy, that's what she's called, that's Tolani, and also Bukola Jesse. She has also been included. They said they are going to deal with them, and they're also going to deal with Yomi Fabi. They said Yomi Fabi is all over social media as a jobless person, that Yomi Fabi's colleagues are out there making billions of naira doing movies, but this guy, you have left movie, you are now focused on fleecing members of the public because you don't have any story to tell, you don't have any movie, you are broke, you're not looking for free money from the public, you're trying to manipulate the public. And about the 3-second video, she said again, oh, about that 3-second video, you know what, that 3-second video is nothing. It was actually my husband that was recording it, and I had issues with this guy, and the guy, we were having issues, we were screaming at each other, and the shout was so much, and Mohbad was the one recording. It's got nothing to do with nothing. It's got nothing to do with the house. It's got nothing to do with violence. It's got nothing to do with anything. And, oh, one of those hungry boys, they were the ones that did this move with Mr. Yomi Fabi, and Yomi Fabi should desist from talking about or trying to, all of those things came out from the mouth of Cynthia and a lawyer. By the way, people are saying the lawyer is now looking fresh a bit. It seems money is now coming in as expected. That being said, about money, they also talked about the royalties of Mohbad. So the lawyer quickly chipped in and said, oh, for now, we are not talking about royalty. We want to get the DNA thing done and dusted, so it will not appear like this is the concern, this is the interest. We just want to put an end to this and blah, blah, blah. And of course, that Mohbad's father is the one that connived with some lady called Ada Universe, and that lady, they got a lawyer, Bankole and Smith, and that lawyer was used to stop the coroner inquest because Mohbad's father does not want the coroner inquest to proceed. She is full of lies. That girl is a dangerous being. Let us say she does not even know, oh, these people are for justice. How can they now be stopping unless Mohbad's father had meeting with them so that they can pause the justice and make more money? Like, seriously? Okay, let's proceed. So she went on to talk about how she has been a good wife to Mohbad, and that Mohbad's father is angry because of Liam, that Mohbad's father has called a lot of people, even called her own father, called her own mom, and say to them that Cynthia should hand over everything that belongs to Mohbad to him. He wants password of Mohbad's YouTube and streaming platform. He wants to be on top of the matter. He wants to know everything, blah, blah, blah. Cynthia said, I'm fighting for my son, not for myself. I'm fighting for my son. I'm fighting for my son. And I will fight with my last breath. The question that begs for an answer is Mohbad's father now not qualified to fight for his own son with his last breath?
That's the question. Is he not qualified? Does he not have the right to fight to finish for his own son? Is he going to keep quiet, stay mute, and pretend like nothing happened? If you are not guilty, you should not even have sat down this long. You should have answered Mohbad's father by getting the DNA done earlier. That would have stopped Mohbad's father from running around lying, according to you. Lying, inventing lies against you. That would have stopped Mohbad's father from fleecing the members of the public, according to you. That would have even stopped Yomi Fabiyi, according to you, from fleecing the members of the public. Now she says she wants to get it done, and Mohbad's father, by force, must be involved. I'm throwing this out to Mohbad's father. It has come to that point where we don't need to talk too much. It's time to get that DNA thing done ASAP. Like ASAP, it's time to get the DNA thing done. Enough of fooling around, enough of too much talk. Who is right, who is wrong, who is lying, who is not lying. Let the DNA be done like now. I'm expecting that this month of March should march us into another space, another level. That's what I believe. It should march us into a different place, a place where we will then be able to sit back and say, yes, we have hustled, we have pressed, we have pushed, we tried, and here we are. We have gotten justice for Ileroluwa, Promise Aloba. Very important. I don't know if you are kind of getting what I'm saying. Still on justice for Mohbad.